Yorùbá ronú àìpètè méjì àìbèrè wọn ló ń pa wá kú tá a bá ṣera wa lọ́kàn àbákẹ́sẹ̀ járí ṣebí ìkan parapọ̀ ló ṣe ń mọ́lé ìran àdáàmù wọ́n pawọ́pọ̀ wọ́n mògiri àwọn èrún parapọ̀ wọ́n màgìyàn kí ló dé kí ló ṣe ẹjẹ́ àpawọ́pọ̀ ìran Yorùbá ká lè mókè ká mọ́ ṣìṣe èdè àìyedè tó ń bẹ láàrin Yorùbá fọ́jọ́ pípẹ́ ó tọ́ka yanjú ẹ̀kọ́ mọ́dìkàyà ìwọ ọ̀dàlẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún dúkù òun ìjà ẹ̀ níláárí ó ti rẹ́sẹ̀ tilẹ̀ nínú ìran wa má tó mi má jù mí òun ọ̀tẹ̀ tó gbóná ló ń kó wa ní fàsọnù Yorùbá ronú ẹjẹ́ ronú wò kẹ́ ìpìwàdà torí pé òní kọ́lẹ̀ tí ń gbóyan ọgbọ́n tẹ̀ fi tètè pa àìmọye ọ̀mọ̀ràn ló ti sín wa nígbẹ́rẹ́ pẹ̀lú ìkìlọ̀ pàtàkì tẹ bá wá gbọ́ tẹ́lẹ̀ òní gbà ẹ ò ní já lọ́wọ́ mú ẹ̀bẹ̀ lèmi ó bẹ̀ yín o nítorí pé bẹ̀ ní tòṣìkà abímọ nífẹ̀ẹ́ ó ń kó sùnmọ̀ mí wọlé wá ohun tálá ìmọ̀kọ́ fi ń ṣera rẹ̀ ó pò jọ tí wọ́n fi ń ṣe awúbí lọ ìran ọlọ́gbọ́n ni wá agbédè amòye àgbékalẹ̀ ọ̀rọ̀ ó tún yé wa lọ́nà tó pọ̀ ibi tó bá wá yẹ ká bọ́gbọ́n bá a bá ti ń bá wèrè bẹ́ẹ̀ ìfòyà ní já sí bí gbogbo ẹni tí bá ń ronú wò tí ń ṣèpinnu ẹ̀yà ìjà pinnu tó tọ́ ká lè rí tiwa ṣe a fẹ́ pín a fẹ́ yàtọ̀ ọ̀rọ̀ ẹ̀gàn lásán ẹ̀jẹ̀ amójútó ń tọ́ wà ńlẹ̀ bẹ́ẹ̀rù bá fẹ́ jọmọ́ gbogbo ọ̀rọ̀ ni ó dàjọ́ sọ bá a bá fẹ́ pín dandan ni ká kọ́kọ́ ra wa yé gidigidi àwọn agbẹ̀yìnbọ́bọ́ jẹ́ àwọn aṣèbàjẹ́ ọ̀dàlẹ̀ balẹ̀ kú àwọn asọ̀rọ̀ ànádìí bá mi ìkójó tó mọ́ wọ́n ti pọ̀jù láàrin wa ó di dandan ká kó mójútó rú wọn tá a bá ń fi wọ́n sílẹ̀ láì mójútó wọn ó ṣe kísà nínú ọ̀rọ̀ ẹ jẹ́ ká ronú wo ìran Yorùbá ká ti dókè ó mọ́ dìnira ọmọ aládé ká foró yoró kì í jẹ́ kóró tán ká má torí ọ̀rọ̀ òṣèlú kí gbogbo ọ̀rẹ́ àbínibí ó dọ̀tọ̀ ọ̀run ẹgbẹ́ bọ́ ìṣọ̀kan wa ó ṣe kókó ẹ jẹ́ á máa bára wa ṣe kí ni ká ti gbọ́ ìran Yorùbá wípé ojoojúmọ́ la fi ń múra wa ní yàbíyàtán bí gbogbo ẹbí bá ń sarajọ títúkalẹ̀ bíi tiwa kọlọ̀rọ̀ sí ìwà bí irú èyí ò sí lọ́wọ́ Haúsá ọmọ Yíbò wọ́n fìmọ̀ ṣọ̀kan kí ló dé kí ló ṣe kí ní ṣe wá ìran Yorùbá tá a fi ń fojoojúmọ́ jara wa lógun èpè ìdílé nírú èyí ni àbẹ́gùn ràn àìfàgbà fẹ́nìkan kò jẹ́ àrójú oríkè wá sípò àfìwà tàbùkù ń bẹ lọ́gbọ́n lórí kí ní ṣe tẹ́ múyè mọ́gbọ́n ẹ ṣe gírí ẹ fura ẹja ṣe bó ti yẹ ìtàn tọ́mọ aládé ń kọ sílẹ̀ kankan ìtàn dùnú kọ́ ẹja ronú wò ká mọ́ dèrò ẹ̀yìn sísun ọ̀dà wíwí ọ̀dà gbogbo igi tó bá sunwọ̀n ní Yorùbá sọ wípé kì í pẹ́ nígbó ṣebí ẹ̀rọ òwe kà ti sapani dábí ń ṣera wa ìran wa lolúfúnláwọ́ lọ́wọ́ àwa làwa l'Abíọ́lá ọgbọ́n kúkú ń bẹ lórí wa èèyàn sì wà ṣùgbọ́n ṣá o gbogbo igi tó bá ti tọ́ nínú ikú àwa a kì í jẹ́ kí wọ́n tọ́jọ́ ẹ wo aburú tẹ́ ẹ ṣe f'Abíọ́lá láyé Awólọ́wọ̀ ẹ ṣe pa Bọ́lá Tinubu tún ti dé gbogbo awubi wọ́n ti pé gbáriwo ìgbà tí Tinubu ń jìjà òṣèlú tí ń sapá pé kílẹ̀ yìí ó lè dá gbogbo yín pátá lẹ rí ribiribi tó ṣe kó tó di bàbá ìpìlẹ̀ rere tó fi lélẹ̀ lọ́jọ́ sí iná jẹ́kẹ́ bí ìwọ gba yìí lórílẹ̀‐èdè Bọ́lá Tinubu lóore ọ̀pọ̀ nínú mínísítà tó pàṣẹ ilẹ̀ yìí dání ó tún tọ́ igbákejì ààrẹ tó jẹ́kẹ́ bí ìwọ tayọ ẹ wá gbọ́ná ṣé Tinubu ṣe bẹ́bẹ́ àbí ò ṣe bẹ́bẹ́ ribiribi ló ń gbéṣe lójú wa ìgbà tó ṣe gómìnà lọ́jọ́ sí ló ṣàtò ìlú Èkó tó fi rẹwà tó yè kóró ó sọ gbódìlé ó sọ̀gbẹ́ dìgboro ìdàgbàsókè ìlú Èkó ńlọ́kọ́ fi pilẹ̀ kó tó wọ̀ yàmì ẹ̀kọ́ tẹ́ rere dáṣíwájú ṣe sílẹ̀ tẹ́nìkan kan ò lélẹ́ bá ìpìlẹ̀ rere ló ń fi lédè nígbà gbogbo fọmọ ẹni bá dá káwí Bọ́lá òkú sí ọpọlọ ọgbọ́n òṣèlú ní Tinubu ní ó-lé-lẹ́gbèje ìmọ̀ràn àti ìṣòwò jèrè ó ń lọ níwọ̀n ẹgbẹ̀fà Adékúnlé Àkànbí ló ṣe sábàbí ọ̀tún ètò òṣèlú lọ́jọ́ sí tọ́mọ aládé fi lẹ́nu lọ́rọ̀ láwùjọ
ó gbé wa síwájú ó sọ wá dọba ọmọ Tinubu ọ̀pọ̀nà ẹ̀bùrú kó fi kó wa ní fàsọnù ẹ̀yà ṣèwéré ẹja gbé Tinubu lárugẹ Adékúnlé Ahmed Àkànbí Tinubu the political game changer. Ahmed ti fò sókè nínú olóṣèlú ọgbẹ́jọ́ lórí ọkọ̀ Bílíkì gòkè àgùnlà tán gbogbo awubi ọ̀rọ̀ náà lọ Tinubu Àkànbí lálára àgbà yìí dá ojúmọ́ kan ara kan nínú iṣẹ́ ọpọlọ gbàgídí yẹrí ọ̀rọ̀ òṣèlú lọ́wọ́ dáradára Bọ́lá Tinubu dajagun ńlá jagunjagun tí ń fọgbọ́n jagun ó ṣe kẹ̀kẹ́ di bàbá àgbàlagbà Adékúnlé gbàràdá dàtọ̀ mẹ́lòmíì mọ́ ẹni tí olùrán níṣẹ́ ló lè ríṣẹ́ ṣe dókodoro èèyàn tá a ránṣẹ́ tó bá dáṣọ orú ẹ̀yọ́ kábùkù Jagabambogu the father of African modern politics Tinubu afasẹ́gbèjì lọ́tà orí ara rẹ̀ lọ́tàn jẹ́ Àkàndá Ahmed Bọ́lá Tinubu òjíṣẹ́ Olódùmarè ní ẹni tó ránṣẹ́ ẹjọ́ oríṣẹ́ ṣe bó ti yẹ ẹni ẹ pétépèrò kẹ́ẹ̀dọ́wọ́ ìdẹ́lẹ̀ tó tún rọ́wọ́ mú ojú ti rọ́ ojú tèké ọ̀dàlẹ̀ gbogbo amọ̀niṣe ni tó ń ṣiṣẹ́ bí àwọn àfipé ìpè júdòrí àdánù Tinubu pẹ́ wọn léyìn tán wọ́n fẹ́ yín gé bàbá jẹ gbàmígbàmí wọ́n wá dolórí burúkú kalẹ̀ sórílẹ̀-èdè yóò bá ní tìbí ti rán ọlọ́ni tí bá ní bá ó rẹ́pẹ́ àwọn aṣiwèrè wọ́n gbàgbé à ń ṣe nílédè kò tó ti lé ẹ fi Tinubu sílẹ̀ kó ṣèjọba bá a bá ń sunkún ó yẹ ká máa ríran dágan lẹ fẹ́ fi Tinubu wé nínú olóṣèlú àsìkò yìí ná ẹ ti mi àgbàjà ẹyẹ ìfikúwó oorun aṣíwájú ti tẹ̀ràbà nínú olóṣèlú kò ṣeé rí fín egungun bí eyín sọ wọ́n lágbárí bí wọ́n bá ń pe olórí tí olórí lọ Bọ́lá Tinubu làṣíwájú rere tó kóre bá tilé toko kò síbi tọ́wọ́jà ẹ̀rin òtó lákàtàbù Tinubu gbajúmọ̀ léèyàn bílẹ̀ bá ga tí òwò ìpìlẹ̀ ní ẹ wò ó ṣe bí wà ní parí ọ̀ṣọ́ ọmọ ní parí oore gbogbo ìwà rere lẹ̀ṣọ́ èèyàn ló gbé Bọ́lá lọ sókè tí òjò jábọ́ inú rere Tinubu ló jẹ́ kó tayọ ara wájú gbogbo ìlàkàkà àti lọ́ọ̀pù èèyàn ló jẹ́ kí Bọ́lá gba yìí púpọ̀ àrà ń dẹ́kun tí ọ̀bá jọjú ẹ wí pé kọ́mọ olókìní ọjọ́ àti ẹ̀ka wòran Tinubu gbé gègé òṣèlú wọ̀lú lọ́jọ́ sí gbogbo yín lẹ́jọ́ àbẹ́ òjò gbogbo abínú ẹni tí í ṣe gbólóore àwọn àlùsí èèyàn tí kọrin náà sí à ogun ní ìṣí ní mú èpè kí ìṣí ní bá ń bẹ́ẹ̀ ní Tinubu ọ̀tẹ́kọ̀tẹ́ mọ́ lọ́jọ́ sí ní lílọ́kọ Bílíkì jọ ní ìkáyé aríyànmọ́sá akò ọmọ sojo ariwo ọlá fúnra olúwa ọba ní dánimáriwo òkìkí ò ní pọjọ́ o ariwo lè poṣù Adékúnlé Àkànbí Tinubu ọlọ́sọ̀mọ̀ ọjọ́ ẹni bá lọ́lá ohun gbogbo ló yẹrù wọn ara àwọn òye olóòṣì èèyàn ẹ̀gbọ́n pé kó yán ọmọdún ọkọ rẹ̀ mí lẹ́kún yàgò yàájù ọkùnrin ogun ganigani ẹ jẹ́ kí wọ́n gani àwọn ganyanganyan orí ló rán wọn níṣẹ́ àgbákò erin wa ń lọ lóko àgbẹ̀ ń tàka bàbá dá ló jẹ́ fọkọ́ pé erin àjànàkú ayé ò lẹ́kàn ọmọnìyàn ní gbogbo wa tí ò lè ṣàì ní kọ́lọ́fín ibi tó bá kù sí ní ẹ̀wí kò sẹ́ni tó fẹ́ dá tán kó mọ́ kù síbì kankan níbo gan lẹ ti gbé rángẹ́lì bí èèyàn kílẹ̀ wá ní kí Bọ́lá ó ṣe tó kọ̀ tí ò ṣe gbogbo olórí burúkú àti ro bẹ́lẹ̀ sí dọ́gba àwọn mùsùlùmí ẹ̀dá àpà dòdò mọ́ mímu ràwé tí wọ́n fẹ́ gbógun òbí dànù tí wọ́n bá láwa ló tọ́ sí káwá so lórí tá a bá kọ̀ tá a fẹ́ wọ́n pe fọ́mọ ẹ̀yà míì ní èèyàn kò sì ní jẹ́sú rẹ̀ léèbù tán kó tún wá retí ègbodò ìran Yorùbá bóbi bá palédà kó pàwàdà ẹja ronú jinlẹ̀ lórí ìwà wa ìkìlọ̀ pàtàkì tó ń dé báwa tá ò fiyèsí ó lè wá já sórí àbámọ̀ ọmọ ẹni òṣèlú bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ títọ́mọ ẹlòmíì ṣoge tẹnitẹni bó ṣe lé bó ṣoko ọlọ́mọ burúkú kankan kò sì sí láyé tó fẹ́ lọ́mọ rẹ̀ fẹ́ kù pàjẹ́ Bọ́lá Tinubu lolúwọ bá pé kó máa jójú wa Adékúnlé níràwọ̀ ọ̀sán ti já gbogbo oníkàláyà akéèké kéré kò kéré ó ti kúrò ní kòkòrò kan fúnra olúwọ ọba ló gbé Tinubu ga ìbàjẹ́ èèyàn kan kò lè díṣẹ́ àlà lókè lọ́wọ́ ẹ lọ dákẹ́
ti dàgbẹ́nu ẹ ti ṣe mẹ̀dọ̀ lórí wóróworó. èkó la fi gbára rẹ̀ lọ́wọ́ ọ̀bẹ. Adékúnlé Àkànbí Tinubu aláyà ló lè gbélé ńlá. Ọlọ́gbọ́n olóye amòye máa síwájú wa lọ. A tó fiṣẹ́ ogun rán jagunjagun níjọ́ ogun le. Má fòyà má mìkàn Tinubu Àkànbí. Bìrìbìrì tó kún ṣe kò lè pẹ́ kẹjà mọ́sùn nígbà kankan. Àsùnfàlàlà ni ti kọ̀ǹkọ̀ tó bá ti délẹ̀ odò. Tinubu èèyàn kan àlà ló yàn ọ́ níṣẹ́. Dákun yé finú àwọn wèrè wọ̀nyí mọ́. Torí pé ọ̀rọ̀ tá a bá sọ nímúlẹ̀ ó ti kúrò lọ́rọ̀ àṣírí. Àwo tá a bá banú ẹni dá ní pẹ́ kó tó yá. Bí wọn ò sì yàn án àlà ó yìn ọ́. Fúnra olúwo ọba ní sanjó oore. Ìpadàbọ̀ òsìkà lọ́wọ́ Yárábì ni ó jìyà. Mo ṣáṣe bẹ́kẹ̀ ní pẹ̀rú. Èpè ní òkòlè. Ilẹ̀ dídà akọ̀rẹ́. Alájọbí náà ní ọ̀pọ̀ àyè kan tó bá ti gbé gbá bí. Àfihàn òsínmọ́ o ọmọ aládé àti rí wọn. A ti rí wọn tán àwọn àṣebàjẹ́. Ó kú ká tètè so gbogbo bó ti tọ́ bó ṣe yẹ. Àbámọ̀ kankan ò ní rọrùn tó bá pẹ́ ẹ̀yà jẹ́ ká rúbọ àbámọ̀. Tí wọ́n bá wá béèrè pé ta ló kọrin ewì lórí ìran wa. Kẹ́ ẹ wí pé Adébímpé ni èmi ọmọ Kẹ́hìndé Èjìrẹ́ ló máa ń forin ewì kìlọ̀ wá.